kọ̀dọ̀ ipò àmà sóyè sàdúyé kọ̀dọ̀ ìjìmì àmà mú wà mẹ́nu kọ̀ọ̀mọ́ máa mú dáyé wẹ́pọ̀ ọlọ́pẹ́ tẹ̀mọ́ ẹ̀gbù máa ìdá gbéwé ńdàlùmọ̀ só ìdàmà iná wẹ̀ bí ẹ̀gbì mà só gbélọ́ lè ta ìyá mú yẹ́ à máa mú bọ̀bí ẹ̀yẹ mà kẹ́ mú àmà hà mú kọ̀dọ̀ ìjìlá hẹ̀ mà ìwò tí a bí ẹ̀ náà wẹ̀ bí kú ń bọ̀ mà bọ̀dà mú wà kọ̀ yẹ jì mú kura iná bó kú ń bọ̀ bí ẹ̀ náà mà kọ̀dọ̀ ìjì bí àmì pẹ́ ga hẹ̀ kẹ́ iná bí kú ìmà ga hẹ̀ so anyway. So, tell me, how did you come out? Tell me, my friend. My friend.